Alára ṣọdún orí, Àjèrò ṣọdún oyè, Ilésanmí ṣọjọ́ ìbí. Ìgbà oyin rèé, ìgbà omi tuntun, káyé rẹ̀ kó ládùn kó lóyin àwẹ̀ Olúwa tó sìn. Oríire ayé tó sìn ṣọjọ́ ìbí o. Ọ̀nì òye wá ṣọjọ́ ìbí. Ọ̀nì òye ọlọ́pọlọ pípé. Ọ̀nì òye. Gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ọ̀yẹ́ tuntun tún ti là ọdún ayọ̀ ọdún ti là f'Olúwa tó sìn. Ọmọ Ilésanmí sọjọ́ bí Emmanuel kó ló mele ó gbó mele kálápàdà ó wá lùlù ẹ̀rọ tí gbèsè kẹrẹ tí kì í bá wọn lóde bànújẹ́ torí bí ayọ̀ lálẹ́ Olúwa tó sìn ló ṣàdún òdèrè láńrè ọkùnrin wàwà wọ́wọ́ ọkùnrin wàwà wòwò àfíjú ọkùnrin tí mọ̀ láàrè ajímọ̀jọ́ gbogbo kú níbi àtẹ ilẹ̀kẹ̀. Ẹni obìnrin kan lọ́nà tó bu ẹkùn onígbẹ́lẹ́ yọbájọ́ pẹ̀lú àsì ìyálé rẹ̀ ni Olúwa tó sìn ìtọ́wọ́ ẹ̀ lódò tí gbogbo ọmọge tí wọ́n wá ń yọwọ́ ṣe wọ́n ń pè Emmanuel tèmi ni ó gbà láàbíwá tuntun bí àdàbà àtọ́lélẹ́dà lẹ́jọ́ níyàlá Ilésanmí o tóró ohun gangan lòjò òjò tí ó bẹ́ ní kẹsàn ọ̀tá ìtura ló mú wọlé tọ gbogbo mùtúmùwà bó ti rọ̀ fónílé ló rọ̀ fàlejò bó ti rọ̀ fún ọ̀rẹ́ ló rọ̀ fún ẹ̀gbọ́n tó tún rọ̀ fún àbúrò òye inú tẹ́dùmàrè dáná Olúwa tó sì yíká mọ̀mọ̀ onínú àrò ògùn tó lè rọjọ́ padà ṣẹlẹ̀ lẹ́yìn wá ọ̀la ilé onínúure onímọ̀ jìnlẹ̀ ṣe bẹ́ẹ̀ lé làmọ̀ tí fìtàn tún kọ́ sí kórèwọ̀ lu Olúwa tó sì yí lẹ́ni tó tún fìtàn tún tó sì kó ní mọ́ra abẹ́rí gẹ́gẹ́ abẹ́rí gùdùgbẹ́ níkùn ọmọ wọn lákùrẹ́ ọmọ wọn nígbàrà òkè lákùrẹ́ lẹ́tí ń jẹ́ ọmọ olóyè mẹ́kùn Àkúrẹ́ òye ọmọ Àkúrẹ́ lómi méjì ó pé jẹjẹ lálá ọmọkùnrin Àkúrẹ́ tó kọ́ bọ̀ ọmọ màpàlà péré ọmọbìnrin Àkúrẹ́ tó débọ̀ ọmọ sì ló pẹ́kùn nílé ọmọ abúdá sílẹ̀ mọ́gbó ẹrun tó ní ṣe Àkúrẹ́ mọ̀sùn òye ọmọ lọ́jà méjì kan náà rí jọ ọmọ pákánpá ọmọ mukánmu ọmọ kan gbọ́nrè kan ṣe ìgbọ́nrè gbàròkè náà ti kì í lọ́mọ ẹlẹ́yẹ kì í ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti lórí ògùn lọ́nà gbàròkè ọmọ wá ọmọ ẹkùn ọmọ alárò odò fẹ́jà gbọ́rọ́gbọ́rọ́ ọmọ àrò nílẹ̀ mọ̀mọ́ kí ọ Ilésanmí